tí ń rú mìnìmìnì. Olómi nílé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ nílé fi mọ̀kímọ̀ bóra. Ògún aláàdá méjì, ó fi ìkan ṣánko, ó fi ìkan yẹ̀nà. Ọjọ́ Ògún ti kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Aṣọ iná ló mú bóra, ẹ̀wù ẹ̀jẹ̀ ló wọ̀ sọ́rùn o. Ògún onílé owó ọlọ́nà ọ̀la. Ògún onílé kágun kọ̀ọ̀gùn òde ọ̀run. Mo ní méje lògún mi. Ògún alára ní gbàjá. Ògún onírè àgbàgbò. Ògún ìkọlà àgbàgbìn. Ògún ẹlẹ́mọ̀nà ní gbèsùnṣu. Ògún akìrún àgbà owó àgbò. Ògún gbẹ́nàgbẹ́nà ẹ̀rọ àwọn níjẹ. Ògún Mákindé ti dògún lẹ́yìn odi. Bí ò bá gba tápà àgbà bókí. Àgbà ukù àgbà kẹ̀mbẹ̀rí ó jàre. Mo ní ẹ má bo Ògún fi ìjà ṣeré. Ògún olódodo lògún tèmi, ọmọ rórí náà ọmọ tàbùtú. Mo ní nítorí wípé lọ́jọ́ Ògún kọ́kọ́ délé ayé. Ẹ̀mú ló kọ́ béèrè onígbà tó dé ìlú rẹ̀ o. Ògún onílé owó ọlọ́nà ọ̀la. Ògún onílé kángun kọ̀ọ̀gùn òde ọ̀run. Mo ní ẹ má bo Ògún fi ìjà ṣeré o. Ara Ògún kan